ta ka yi ti o ba ri se ki n so lowo o lo sidi tori ẹni ba na ọlọrun pe lolowo ẹni ti o ba na ọlọrun pe lolowo lẹyin naa ẹyin ọmọ aya mi emi mo ni iṣẹ ọwọ afa furniture afa carpenter ẹ fun mi ni ọmọ kan kọmọ tẹle mi n kọ ni iṣẹ eti ọmọ emi naa fi sunmọ lọ wọn naa yọ yẹn kúrò ninu soro ni ẹ. Ọlọ́run fa man ya'mal mithqala dharratin khayran yarah. Gbogbo ndika lu kuba se lele Ọlọ́run. Te fi mu soro ko fa awon eyan. Komo ju dede in to kere so ka baba lo. Ọlọ́run ni o gbe san kan re Ọlọ́run o. Yara. Fa man ya'mal mithqala dharratin sharran yarah. Pe yan ba si wo pe aburu lo won ma se lele le. Awon eyan won ma dina ma won. Won ma ko ba awon eyan ni. Won ma de trap fa awon eyan. Won ma sina osi. Àwọn ọmọ sínú wàhálà fáwọn èèyàn àwọn ọmọ gbá àwọn èèyàn àwọn ọmọ kẹwọn ìbọn ní ìdààmú ọlọrun ní tóun náà ń sèyẹn bó ṣe kó kéré tó òun náà padà jẹsìn wọn wá bẹlẹ nínú àánú rẹ àti agbára rẹ àti mítí ń sọrọ àtàwọn táǹgbọ ọlọmọsà lò wá ní irinṣẹ ilé lérí ilẹ ọlọrun ọba wa gbogbo yìí tá a ti ṣe kọlọmọsà ìgbà lọwọ wa èyí tá a ti lè máa ṣe kọlọmọjà lè máa ṣe subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk والسلام عليكم ورحمة الله وبركاته. اللهم فرج هم المهمومين ونفس كرب المكروبين واقض الدين.